kíkú máa pa ẹ́ Àníkẹ́ Àníkẹ́, kàrùn máa ṣe ẹ́ Àníkẹ́ Àníkẹ́, kíkú máa pa ẹ́ kó lò lẹ́yìn pẹ́, kàrùn máa ṣe ẹ́ Àníkẹ́ Àníkẹ́. Mo ti mójú ròkun àmọ́ mójú rọ́ṣà, mọ̀mọ́ rẹ níbí rẹ nílé ayé o Àlàníkẹ́ o. Ẹ̀yin jù mí dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ ní ọdún ẹ̀ lóde, àìsàn oníkan ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú, wà á dàgbà wà dògbò nílé ayé, ikú òjijì wà nípa ìwọ wà ní báwọn kú ní rèrèwé, àtẹ̀pẹ́ báyìí láàjẹ́ ọ̀tẹ̀lẹ̀ ìpẹ́ lọ́lọ́ ọlọ́run ọba Àlàníkẹ́ o. Mo pé bó ṣe ń lé lọ́dún kan lónìí, kiri ayọ̀ rẹ kó mọ́ lékún ní, ìwọ tó ṣọdún èyí ló ṣe tẹ̀mí sí lọ́lọ́ ọlọ́run ọba. Gbogbo ohun tí wá ń dùn lọ́rọ̀ rẹ kò wá nídìí kòrò lọ́lọ́ ọlọ́run ọba. Zulaika ṣe bí akíkanjú obìnrin ni iṣẹ́ rẹ̀ wá nídìí iṣẹ́ mọ́ lọ́wọ́, àbùkù wá nìkan ọlọ́run ọba mi ò kú ní yí ọ lórí. Àníkẹ́ adé o, àrídùnnú àkànní akéwì àgbáyé, mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ ni, ọmọ wọn lọ́yọ̀ aláàfin, dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ ní ọdún ẹ̀ lóde, ìwọ ò ní ìrẹ̀lẹ̀ ó mọ̀ ga ni, àrídùnnú rẹ̀ ò wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́, láṣẹ Elédùmarè ọba. Wúrà ọlá Àníkẹ́ o, àyà àrídùnnú ló jẹ́ o lọ́dẹ̀dẹ̀ ìmì àkànní Àníkẹ́ o. Ìwọ ṣàlèjìká tí ó jẹ́ káṣọ ó yẹ lọ́rùn mi, wọ́n pọ́rọ̀ bí ẹkún ọ̀rọ̀ bí ó ṣe ọ̀rọ̀ bí ìbànújẹ́, Elédùmarè ọba mi ò ní jẹ́ ó tọ́ sí ọ láéláé. Òǹlẹ̀ arẹwà lóbìnrin, èyí mẹ́nu kún àdúmàdán, àmọ́ ní gbogbo ara àmọ́ bí òyìnbó, adáramọ́ fi ti para ṣe, àwòtún obìnrin gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́, arẹwà bí rẹ̀ ṣọ̀wọ́n láyé, ọ̀kín lárẹwà láàrin ẹyẹ, Àníkẹ́ báyìí ṣálárẹwà láàrin gbogbo obìnrin. Dákun mọ́ gbádùn tí ẹ ò jàre ọdún ẹ lóde, ìwọ ò ní ìrẹ̀lẹ̀ ó mọ̀ ga ni, ẹ bá ń kádùn máa dán o. Àníkẹ́ o, àyà mi ni, ìdùnnú mi ni, koríkòsùn mi ni, òjò pa mí dákun mọ́ pa Àníkẹ́ mi o, òrùn dákun mọ́ pa àrídùnnú mi gangan ni. Èmi akànní wípé inú ìfẹ́ rẹ̀ ṣá ni wọ́n fi ṣe lé, mébí eyín fẹ́ràn ẹnu ó fi ṣe lé, irun fẹ́ràn orí ó fi ṣe lé o. Ìwọ nìràwọ̀ òwúrọ̀ tèmi nìkan, èkùrọ́ ńlá lábàápọ̀ ẹ̀wà ìfẹ́ mi rẹ̀, mọ̀ pé òkú ọdún ó sì kó àṣeyẹ ni, ìlọ́wádélé àwọn bàbá rẹ̀. Wúrà ọlá járe lé o, Àníkẹ́ adé dákun jẹ́ ń bá ọ dénú gádé ní àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni, mébé wọn lọmọ Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà, mébé wọn lọmọ ikú tí kò gbọdọ̀ pa, ìwọ lọmọ ohun táhùn gbọdọ̀ ṣe, Ọ̀yọ́ tí ń gbìgbàdo ràn sẹ́yìn kùlé ẹlẹ́yìn kùlé, tẹ́lẹ́yìn kùlé ò gbọdọ̀ yá jẹ, bẹ́ẹ̀ ni wọn ò gbọdọ̀ tú dànù, mébí pínín sí lọ́mìnrin tí ń fọláyàgì, mébé nínú ilé àwọn bàbá rẹ ni. Ọ̀yọ́ lónìí kárin ká sọ́pá, mébọ̀yọ́ lónìí kárin kiri ó yẹ ìyàn, pàǹdékù bí sógun nínú ilé àwọn bàbá rẹ ni, níbi tán ní kólówó ti gbowó, kí wọ́n fàkókò tọwọ́ rẹ̀ sílẹ̀ ní kíákíá, mébí kó lè bá àdìjà kó lè bá àdápọ̀n ni, kọ́ba aládé lè rohùn mú jẹ́ ni, mébí nínú ilé àwọn bàbá rẹ ni, mébí wọn lọmọ ládé o. Aláàfin Ọládé àhádé orí àdìtún ní bàbá yìí lọ gbà fọláàfin Ọ̀yọ́ nílé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni, mébí wọn lọmọ ọ̀ràn míyàn o. Òfodófodó òfò ẹ̀yà fò kànga, ogun kan kò ní já kí ó jà títí
títí kí ó kó ìlú Ọ̀yọ́ rí. Mèbí wọn lọmọ ikú, ọmọ àrùn, ọmọ òfò. Mèbí wọn lọmọ ikú tí kò gbọdọ̀ pa. Ìwọ lọmọ àrùn tárùn ò gbọdọ̀ ṣe. Ọ̀yọ́ dákun mọ́mọ́ bá mi jà. Wọn ò sí ní ẹni bínú ọba. Torí ọba yóò bímọ tí mọ́ ń wọlọ́lá kiri. Ọba yóò béèyàn kó lọ rèé sìngbà. Àsìngbà lóhùn ló ba òde Ọ̀yọ́ jẹ́. Mèbí Ajíṣe bí Ọ̀yọ́ là á kúkú rí. Ìran bàbá ńlá bàbá rẹ̀ Àníkẹ́ ò wọn ò jẹ́ ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan. Ọ̀yọ́ máa láàfin, Ọ̀yọ́ máa láàfin. Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ ọmọ àti bàṣá ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mo lówó ti sọdún èyí náà kó rí dákun kó jẹ́ òṣè mí sí i. Ǹjẹ́ tán bá ní ta ní nǹkan Èrìkẹ́ Ọlátẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibullah Ìtara Ìfẹ́ Àkànní Akéwì Àgbáyé lórúkọ tèmi.